Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí afẹ́fẹ́ ètò yìí fẹ́ dé. Kò sí mìmí lètò ètò ní kò sí mìmí láti ọwọ́ ọmọ yín olólùfẹ́ yín ọ̀rẹ́ yín àbúrò yín Olúbùkọ́lá aya kó tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. Kò sí mìmí lètò ètò ní kò sí mìmí. Ẹ jẹ́ ká juwọ́ wa sí ọba àwọn ọba, Ọlọ́run tó dá wa sí, Ọlọ́run tó fi ìfẹ́ rẹ̀ pa wá mọ́. Ẹ jẹ́ sọ wípé Ọlọ́run ẹ mà ṣe, ẹ sọ pé Ọlọ́run ẹ mà ṣe, mo juwọ́ mi sí ọ mà ṣe, olùdásí ó máa ṣe, ọwọ́ mi ṣe é gbé, ẹsẹ̀ mi ṣe é gbé, mi ò sí lórí ìdùbúlẹ̀ àìsàn, ògo ni fún ọ o. Ẹ jẹ́ ká sọ wípé ògo ògo ẹ̀yin bàbá o, ògo ògo máa yìn bàbá, èmi á dúpẹ́ máa forí balẹ̀ máa gbé bàbá ga. Ọlọ́run mo gbé yín ga, ẹ ṣé o fún ìpamọ́ ìdásí ààbò rẹ lórí èmi àti àwọn olólùfẹ́ mi tí wọ́n ń gbọ́ mi ní ìgbà gbogbo. Ọlọ́run ẹ ṣé o. Ọlọ́run yóò gbọ́ pẹ́ wá lórúkọ Jésù. Mo tún ti wá o lórí ètò kò sí mìmí lénìí. Ṣé mọ̀ wípé mo sọ wípé ìpele tí wọ́n máa mú wá ní àkókò yìí nítorí pọ̀pọ̀ sísè ọdún àjíǹde tí a wà nínú rẹ̀ àti ọdún tuntun tí a ó tún wọ̀ lọ. Èmi máa mú ọ̀rọ̀ ìṣítí ọdún tuntun wá. Ẹ jẹ́ ká máa sọ fún ẹnìkan kí a sọ fún ẹnìkan kí a sọ fún ẹnìkan. Ẹ jẹ́ ká máa fi ránṣẹ́ sí àwọn ènìyàn kí wọ́n máa tẹ́tí kí wọ́n máa gbọ́. Yorùbá bọ̀ wọ́n ní iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Wọ́n sì ní kokoko là ń rán fún adití. Mi ì sọ pé adití ni wá o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọ̀rọ̀ ọlọ́rọ̀ la fi ń ṣe àríkọ́gbọ́n. Ẹnìkan ò ní fi tiwa ṣàríkọ́gbọ́n o, nítorí Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó bá jì sí kòtò ó kó àwọn ará yòókù lọ́gbọ́n. Mi ì fẹ́ ká jì sí kòtò, àwọn kan ti jì sí kòtò tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fẹ́ ká fi ti àwọn yẹn kọ́gbọ́n. Lẹ́yìn kí ni mo mú wá? Ọ̀rọ̀ ìyànjú tí mo mú wá lẹ́yìn ó dá lórí ṣe bó ti mọ ẹlẹ́wà ṣàpọ́n. Ẹlẹ́wà ṣàpọ́n wà lábẹ́òkúta o, ṣe bó ti mọ ni o. Ohun kan tó wà nínú ọ̀rọ̀ ẹlẹ́wà ṣàpọ́n ni wípé tí o bá débẹ̀, oye kóye owó tó o bá ti mú débẹ̀, oye ẹ̀wà tó o bá ti béèrè pé oye báyìí ni mo ní lọ́wọ́, ó máa tà fún ẹ. Ṣùgbọ́n kó wá débẹ̀ o, kó mú pọ́ùn méjì lọ́wọ́, kó wá ní pé ẹ ta ẹ̀wà pọ́ùn méjì fún mi, ẹ fi pọ̀nmọ́ pọ́ùn méjì sí, ẹ fi ẹran pọ́ùn méjì sí, ẹ bá mi fi bọ̀kọ̀tọ̀ pọ́ùn méjì sí. Tó bá di ọ̀la màá wá fún yín ní àwọn owó tó kù. Ẹlẹ́wà ṣàpọ́n á sọ fún ẹ wípé èmi ò kì í ta àwìn o, wá lọ́la kò sí àwìn lénìí, ìwọ ṣáà ṣe bó ti mọ. Ẹlẹ́wà ṣàpọ́n. Yorùbá bọ̀ wọ́n ní bó ti mọ ló máa mọ ọkọ ìyàwó á lòdì. Bó ti mọ ló máa mọ ọkọ ìyàwó á lòdì, bó ti wá ló máa wá. A ò kúkú sọdún kérésìmesì eléyìí láyọ̀ àti àlàáfíà. Kí ni ọ̀rọ̀ ìyànjú mi? Ohun tí o bá ti ní lọ́wọ́ ni kò fi sọdún kérésìmesì o. Ohun tó bá ká mọ́ ẹ lọ́wọ́ ni kò fi sọdún. Má kọjá ààyè rẹ. Tó bá jẹ́ wípé o ò lówó adìyẹ, mo gbọ́ báyìí tán ni wọ́n ti ń ta adìyẹ ní 30,000, ẹgbẹ̀rún lọ́nà 30, ẹgbẹ̀rún lọ́nà 40, ẹgbẹ̀rún lọ́nà 50. Ọ̀nà ń tà bẹ́ẹ̀ tó wọ̀ ẹ̀ bá yọ sí ẹ lọ́wọ́ tó o bá ní rà á. Ṣùgbọ́n tí o bá lówó adìyẹ, sùúnlẹ̀dọ̀bẹ́ wà ń bẹ̀. O lè pa sùúnlẹ̀dọ̀bẹ́. Àwọn èèyàn sọ pé ìyá rere èwo lẹ tún pè ní sùúnlẹ̀dọ̀bẹ́? Ẹja òkú Èkó ni, ó ti sùúnlẹ̀ kọ́bẹ̀ tó dé. Lẹ́nu kò tẹ̀ kọ́ rọra mọ́bẹ, kò dẹ̀ rọra máa gé, kó máa gé sí òrìkí èrìkí tó fẹ́ gé sí. Ọdún ti dùn náà nìyẹn. Yorùbá sì bọ̀ wọ́n ní bàbá kú ní kékeré á jẹran tó jẹrin lọ. Tó o bá rí owó adìyẹ lọ́dún yìí, ọdún tó ń bọ̀ o lè pa màálùú o. Kò sí ohun tó ṣòro ṣe fún Ọlọ́run. Ó jẹ́ kí n rántí ìtàn kan tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè sọ fún wa. Ó sọ wípé ọkùnrin yẹn ó wá sí ilé ìjọsìn. Ìgbà tó wá sí ilé ìjọsìn yẹn, aṣọ ìyàwó ẹ̀ ni o ló fi rán aṣọ ìró ìyàwó ẹ̀ ló fi rán bùbá. Ó wá sí ilé ìjọsìn. Kí ló ṣe wá? Ó wá wípé kóun jó dáadáa kí àwọn ènìyàn dáhùn mọ̀, nítorí tóun bá padà délé òun máa lọ gbóògùn jẹ, òun máa kú. Nítorí ní àkókò yẹn kò sí tátà lójú yányàn, kò sí nǹkan kan mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó wá fẹ́ lọ para ẹ̀, ṣùgbọ́n kó tó para ẹ̀ ó kọ́kọ́ fẹ́ fi ara rẹ̀ hàn lóríwájú àwọn ènìyàn, káwọn ènìyàn rí òun, kí wọ́n lè sọ pé ọkùnrin yẹn dẹ̀ wá sílé ìjọsìn lánàá o, ó sì jó dáadáa o, tó ń jó níwájú, tó ń pakuru mọ́lẹ̀, tó ń ru mọ́lẹ̀, tó ń ru mọ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó gbọ́ ìwàásùn, gẹ́gẹ́ bí mo ti ń wàásùn fún ọ lónìí yìí náà tí mò ń sọ ọ̀rọ̀ ìsítí fún ọ, ó wàásùn wípé Ọlọ́run gba Sédrákì, Méṣákì àti Àbẹ́dínígò nínú iná ìléru, pé Ọlọ́run lè gbà ọ́ nínú ohun tó ń là kọjá yẹn. Ṣùgbọ́n bó ṣe máa ṣe ìwọ ló mọ̀. Ó wá ní pé
ṣé lóòótọ́ ọlọ́run lè gbà òun nínú ohun tóun là kọjá yìí? Ó dà tó bá jẹ́ wípé ọlọ́run lè gbà òun kò ní para òun mọ́, òun ò ní kú mọ́. Ó bá bẹ̀rẹ̀ sí ní tẹpámọ́ iṣẹ́. Nígbà tí ó sọ ẹ̀rí rẹ̀ yìí, ó ti ní mọ́tò tó ti ní ilé iṣẹ́, kódà ó ra mọ́tò, ó fẹ́ fi mọ́tò máa tọrẹ ni, ó fẹ́ fi mọ́tò yẹn tọrọ fún àwọn òṣìṣẹ́ rẹ̀ ni ó wá fi sọ ìtàn yìí. Èmi náà ń sọ fún ọ wípé bàbá kú lọ́mọdé o, àjẹran tó jẹrin lọ, tó bá pa adìyẹ lọ́dún yìí, ó ṣeé ṣe lọ́dún tó ń bọ̀ kó jẹ́ni tó máa pa màálù tí wàá kó àwọn ènìyàn jọ pé ẹ wá bá mi jẹun, ẹ wá bá mi sọdún ayọ̀. Wípé òrí màálù àbí òrí adìyẹ pa lọ́dún yìí kò túmọ̀ sí pé ó tán fún ọ o, kò tán fún ọ o. Bẹ́ẹ̀ mi bá ń bẹ, ìrètí sì wà, gẹ́gẹ́ bí ọkùnrin yẹn nígbà tí yóò gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ó yí padà nígbà tí Ọlọ́run sì gbé àránṣẹ́ rẹ̀ dé? Ẹni tí ó jẹ́ wípé aṣọ ìyàwó rẹ̀ ni ó fi rán bùbá, ó wá jẹ́ ẹni tó ń fi ọkọ̀ tọrẹ. Wò ó, bó ti mọ ló mọ o, ọkọ ìyàwó alọ́dí o. Nǹkan tó bá ti ká mọ́ ẹ lọ́wọ́, òun náà ni kò fi ṣọdún Kérésìmesì yìí o. Ó jẹ́ kí n rántí nígbà tí mo wà lọ́dọ̀ ìyá àgbà mi tí mò ń gbé lọ́dọ̀ rẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ní ọdún Kérésìmesì àwa kì í ṣe ìrẹsì o, ẹ̀bà níyà mi máa ń tẹ̀ fún mi. Màá wá pariwo, ìyá mi o, ìyá mi o, lónìí ọdún Kérésì ìlà mi tẹ̀ bá. Grandma mi á sọ pé ojú ló ń kọ́ ọmọ olè tó ń dájọ́, torí gbogbo àwọn tó ṣe ìrẹsì yẹn wọ́n sì ń bọ̀ wá gbé bá ẹ ń bí. Nígbà tálẹ́ bá dẹ̀ fi máa lẹ́ lóòótọ́, ìrẹsì á ti kúnlé wa bìbà. Nǹkan tó bá ti ká mọ́ ẹ lọ́wọ́ ni kò fi ṣe o. Bó ṣọṣọ tó lò lọ́dún tó lọ náà ló sì ní tó wà nínú àpótí rẹ. Ìwọ ṣáàfọ́ kó jẹ́ kó mọ́, kó fi áyọ̀nù kó fi jọ́ lójú, kó tutù, kó mọ́, kó neat bí àṣà àwọn olóyìnbó. Jẹ́ kó wà ní mímọ́, wọ́ sọ́run. Ta ló sọ fún ẹ pé ọdún tó ń bọ̀ pé o tiẹ̀ tún níra sọ fáwọn ènìyàn gan ni? Bó ṣe gbà lénìí nìyí, bó ṣe gbà lọ́dún yìí nìyẹn. Yorùbá sì sọ wípé bó bá ti gbà ní ká lò ó, báyé ti ń lọ ní ká ṣe bá a lọ. Bó bá ṣe gbà nǹkan tó bá ká mọ́ ẹ lọ́wọ́ o, òun ni kò fi ṣe o. Má kọjá àyè rẹ o, má tasẹ̀ agẹrẹ o. Nǹkan tó bá ti ní ni kò ṣe. Ẹ jẹ́ kí n tí wọ́n gba àwọn tó fẹ́ lọ sí ìrìn àjò nímọ̀ràn, tó fẹ́ lọ bóyá wọ́n ní àwọn ìyá àbí bàbá tí wọ́n fẹ́ lọ bá ṣe ọdún. Tí ẹ bá ti dé ilé ọdún, ẹ má ṣe kọjá àyè yín o, ẹ má ṣe ju àyè yín lọ o. Ẹ rántí wípé ẹ ń padà bọ̀ nílé o. Tí a bá ti ti ẹ̀dẹ̀ dé, ẹ̀dẹ̀ la máa dé sí o. Rántí pé nígbà tó bá padà délé, o sì máa náwó o. Àwọn ọmọ máa wọlé ilé ìwé o. Àwọn owó kan wà tó tún máa san o. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lÉkòó. Àwa tá ń gbé nínú Èkó àkété arómi sálẹ̀ gbẹlẹgbẹ. Owó omi ń dúró dè ọ́ o. Owó agbálẹ̀ ń dúró dè ọ́ o. Kódà owó iná gọbí ọba yìí ni ó ń dúró dè ọ́ o. Ilé ọdún tó ń lọ yìí o, ṣe bó ti mọ má kọjá àyè rẹ o. Yàpò rẹ wo kó tó máa náwó ní fàlàfàlà. Tó bá sọ pé àwọn ará Èkó dé, wọ́n ti kó dé ní yẹ̀tiyẹ̀ti ní tìkẹ́tìkẹ́, ò jẹ́ fi ọpọlọ náwó. Mo tún fẹ́ gbà ọ́ ní ìmọ̀ràn kan o. Àwọn owó kan wà tó jẹ́ wípé kò yẹ kó ti ọwọ́ rẹ bọ́ sí ọwọ́ ẹni tí o fẹ́ fún. Lo ọgbọ́n. Bíbélì tilẹ̀ sọ wípé ọmọ ọ̀dọ̀ náà fi ọgbọ́n ṣe. Ó lè pe àwọn ẹ̀gbọ́n rẹ̀ àbí àwọn àbúrò rẹ̀, àwọn òbí rẹ̀. Ẹ sọ pé ẹ jọ̀ọ́ ẹ yá mi lówó, ẹ bá mi fún lágbájá ní owó yìí. Má jẹ́ kó jẹ́ ọwọ́ rẹ ló ti máa bọ́ sí ọwọ́ wọn o. Àwọn ènìyàn burú o. Nínú àwọn ènìyàn mi ní èèyàn ìkà wà o. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Èmi ò sọ wípé ìkà wà nínú àwọn tí o fẹ́ lọ bá o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Bíbélì sọ pé Kírísítẹ́nì má tí ì wá sinmi. Wọ́n bí áńgẹ́lì rẹ ti ń wí o, ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ tí o ti ń fura sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, má jẹ́ kí owó ti ọwọ́ rẹ bọ́ sọ́wọ́ wọn o. Pé àwọn ènìyàn pé ẹ jọ̀ọ́ ẹ yá mi lówó, ẹ bá mi fún lágbájá. Tí wọ́n bá wá fún owó ẹni yẹn ní owó ní ọwọ́ ara wọn, o lè wá dá owó yẹn padà. Kó tilẹ̀ ṣe transfer gan ló dáa báyìí. Òyìnbó ti sayé dẹ̀rọ̀. Wàá kàn ṣe transfer fún ẹni tó fún ẹ lówó ni pé ẹgbowó tẹ ẹ yá mi. Ṣùgbọ́n má jẹ́ kí owó ti ọwọ́ rẹ bọ́ sí ọwọ́ àwọn yẹn. Ìyá rere ń ké kan tán. Wò ó, ibi tí etí tí o ti ń gbọ́ ni kò fi máa gbọ́ mi báyìí o. Àwọn kan wà tí owó ò gbọ́dọ̀ ti ọwọ́ rẹ bọ́ sí ọwọ́ wọn, nítorí wọ́n jẹ́ ìkà ènìyàn. Wọ́n ń wá owó ọwọ́ rẹ láti fi ṣe ẹ́ níbi, láti fi ṣe ibi sí ẹ. Ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ kán rí wa mú lórúkọ Jésù. Níwọ̀n ìgbà tí wọ́n rí afẹ́fẹ́ mú, wọ́n ní ṣe afẹ́fẹ́ ni wá ni kì í ṣe afẹ́fẹ́, ṣùgbọ́n ọmọ Ọlọ́run ni wá. Ọmọ Ọlọ́run ọ̀gá ògo tó ń gbé nínú wa. Ẹni tó sì gbé nínú wa ó ju ẹni tó ń gbé nínú ayé lọ. Gbọ́ ìmọ̀ràn o. Sọ fún ẹnìkan, kí o sọ fún ẹnìkan, kí o tún sọ fún ẹnìkan. Olúwabùkọ́lá Ayákó ni orúkọ mi o. Ìyá rere, aya ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. Kò sí mímí lẹ́tọ̀, ètò yìí kò sí mímí. Mú ọ̀rọ̀ mi lò nítorí pé yóò ṣe ọ́ ní àǹfààní. Ó dàbọ̀, a ó tún pàdé.